Mọ́mí ilé o, Olúwa pọ́n mi lé o. Bàbá pèrè ìyá akọni, bàbá pèrè ìyá akọni àfidá lálẹ́ gàràgà. Pọ́n mi ilé o, pọ́n mi ilé bèbí wọn ni mo kó bẹ̀rẹ̀ fún lọ́wọ́ máa dání gànjọ́. Máa gbẹ́sẹ̀ lọ́kàn ọ̀kan, máa yírí náà láolúwa kò ní rẹ ọlọ́run ọba níjẹ́ òtẹ́. Àdúmàdá o, ẹ̀yin ọlá o, wá wá àdúmàdá ọkùnrin, arẹwà ọkùnrin, èyí fúnjọ owó. Pọ́n mi ilé níjà o, pọ́n mi ilé tóbìnrin kò lọ́nà tí gbogbo wọn ní. Bẹ́ẹ̀ yóò bá jókòó wẹ̀ni, bẹ́ẹ̀ yóò bá jókòó wẹ̀ni àti ìjàlè yẹni. Mọ́mí ilé lọkùnrin tóbìnrin kò lódò tí gbogbo wọn yọ wá ṣẹ́ o. Tí wọ́n ní pọ́n mi ilé tèmi ní ọ̀sẹ̀ o, tèmi ní ọ̀sẹ̀ o, tèmi ní ọ̀sẹ̀ o, tèmi ní ó gbà. Ọdún ẹ lóde máa dání gànjọ́ gbéra nílẹ̀ wò di ọdún yìí ló ti mo bá wọn ṣe. Ó ní fọdún èyí dágbére sáyé, ọwọ́ rẹ̀ ò ní kàn sàlẹ̀ àpò. Ó gbọ́ wọn ní gàdórí, ó mọ kájà wọn tá ààrẹ lọ ní òkè ló mọ́ lọ. Ó ní rẹ̀lẹ̀ láíláí, ikú ní bá ń bẹ lóde àyà fún ọ, àrùn ní bá ń bẹ lóde àyà fún ọ, ìbànújẹ́ ní bá ń bẹ lóde àyà fún ọ. Kórìjẹ́ òpin nílé ayé kò ó gbọ́ bí àwọn àgbà kan èyí tán fọmọ òwú solúndé òrùn níjọ́sí lòwú bá yọ títí lọ́dọ̀ kìíní. Pọ́n mi ilé o, dá mi lọ́lá ló rán mi wá o. Ó ní ìwà ọmọ kẹ́ni bí ẹni, ó ní ìwà ọmọ kẹ́niyàn bí ènìyàn. Olónínú rẹ̀ ni ọ́, dá mi lọ́lá. Olóníwà rẹ̀ ni ọ́, dá mi lọ́lá. Ló ní mọ̀ kí ọ́, ó ní mọ̀ sá ọ́. Wọ́n ní ìtúndélé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Ondo Túndé o, ọmọ òkùtù pupa ó yá járe ilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìrèmọ̀gbọ́n ni yóò máa wúṣẹ́, èjìrìngbẹ́ ni yóò máa wúrí torí ìran. Ìrèmọ̀gbọ́n ni ará Akémọ̀sán, ìrèmọ̀gbọ́n ni yóò mọ̀rọ̀ nírè. Pọ́n mi ilé Túndé o, ààrẹ ìjàjà wo òkun so Túndé. Odò bẹ́ẹ̀ balẹ̀ yìí ò ní jájá mọ́. Jàjà lẹ́mi ó mọ̀ pé ọmọ bá dọ̀ ọ̀la. Nbá túnlé ayé wa ọmọ ẹni mẹ́ta ni nbá máa jẹ́. Pọ́n mi lé o, nbájọ́ máa làkàrà nbàjẹ́ rúrú. Nbájọ́ mi lékuru máa rọ́hùn mú lọ sẹ́nu. Nbájọ́ máa lágbẹ̀ẹ́dẹ́, máa sì finá, máa dún lójú, máa dún lẹ́nu, máa sàgbọ̀n sàlẹ̀ wórí ọmọ àkúkọ gbìnrín bí erin fún. Pọ́n mi ilé bàbá rẹ̀ lọ́ máa gùn fẹ́ gẹ̀rẹ́rẹ́rẹ́ bí òjò rọ̀. Èjìrìngbẹ́ ni aláìlágbẹ̀dẹ, alágbẹ̀dẹ kan kì í tẹ́wọ́ gbowó fún apẹ̀dálẹ̀ kí mọ́ lọ. Pọ́n mi ilé o, Ìrèmọ̀gbọ́n ló ti bọ̀ tó bá mi mọ́kọ́ wá. Tẹ́mi náà bá lọ sẹ́gbẹ̀ ẹ̀ẹ́dẹ̀wò ní bá mùsùlùmọ́ o. Pọ́n mi ilé o kọ́ ọdún, dá mi lọ́lá lọ́mọ rírì ìrẹ́ lóní mọ́ sá ọ́, lóní mọ́ kí ọ́ ní gbèjègbèjọ. Àjò wá ní dún títí kó nílé ọmọ relé. Bí wọ́n bá bí ọpẹ́ta ní kórè ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní àkègbè lọ́kọ́ méjì àgbẹ̀ níjẹ́. Mo bá dò ní kéékèèké o, kò sẹ́yẹ tó lè bá pàrọ̀ òkè nínú oko. Èmi làkàn kẹ́ ṣáńtà o.